kú ọjọ́ mẹ́ta kan gbogbo olólùfẹ́ ìwúlò ewé àtegbò káàkiri gbogbo àgbáńláyé ọ̀rọ̀ ló mú bẹ́ẹ̀ wá ọmọ ọba òpó òun ó pè lẹ́yìn odi ẹ má bínú gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè wípé babọ́dé àbúrò yín ẹ má bínú kò sígbà dáṣọ tá a rí lẹ̀ fi lò bẹ́ẹ̀ ni ewé àtegbò tí elédùà dá fún wa ó wúlò púpọ̀ fẹni tó bá mọ lílo rẹ̀ ṣùgbọ́n ètò jàdù ni pé kẹ́yìn ó jó lódodo pẹ̀lú ẹ̀ torí bàbá báṣọ̀gbó sọ̀rẹ́ inú kan lónìí ògún mi ò ní rìn bẹ́ẹ̀ tó ń gbọ́ ọmọ ọba fọ́sùn bó bá jẹ́ ọ̀sákálá jẹ́ ọ̀sákálá bó bá jẹ́ òṣokolo jẹ́ òṣokolo sákálá ṣokolo ò yọmọ èèyàn torí ọlọ́run ọba àánú tó fi ewé àtegbò ta wá lọ́rẹ kò gbowó kò gbobì lọ́wọ́ wa kò gba owó kò gba òbí lọ́wọ́ wa ó sì mọ ohun tó wúlò fún wa nílẹ̀ adúláwọ̀ kó tó fi ewó tí ò lóǹkà egbò tí ò lóǹkà èso tí ò lóǹkà kó tó fi ta wá lọ́rẹ láti fi ṣe ìwòsàn ara wa kí la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí ọ̀pọ̀lọpọ̀ èèyàn a máa ní bó ṣe jí láàárọ̀ owó aláǹtakùn ló bò ń lójú ẹlòmíì bá ń lọ láàrin ẹgbẹ̀rún gbẹ̀gbẹ̀ èèyàn ó nìkan lówó aláǹtakùn yóò kọ́ lójú ó yẹ ká ẹ mọ̀ wípé eku ti fàpò jẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n bọ́rọ̀ bá rí báyìí ó ní bí àwọn bàbá wa àwọn ìyá wa yẹ́n ṣe ń yanjú ìṣòro yìí bẹ́ẹ̀ ni kò lẹ́bà kò láì tutù lọ tó bá ti lè ṣe nǹkan tí mo ṣàlàyé fún yín lọ́jọ́ tòní wọ́n ń pe epo igi kan ní epo ọ̀bọ̀ òun ni mo mú dání yìí kí ni mo pè é epo ọ̀bọ̀ ìwọ sára gé díẹ̀ ńbẹ̀ báyìí kò lọ kó kúná kó wá bu yẹ̀pẹ̀ aago kan ọ̀sán nígbà tí aago kan ọ̀sán bá lù gérégé kò tọ́jú ẹ̀ síbì kan kó tún bu yẹ̀pẹ̀ aago kan òru ẹnu wàhálà tó wà nínú ẹ̀ náà nìyẹn kó wá da méjèèjì papọ̀ kó wá lọ pẹ̀lú epo ọ̀bọ̀ yìí kó lọ kó kúná dáadáa lọ́rọ̀ ṣe dúdú ọṣẹ àwẹ̀dá kò pò mọ́ èèyàn tí aláǹtakùn ó ń tàwúdí lójú tó ń fojú ká láǹtakùn ẹlòmíì wà lọ́fíìsì yóò mọ fojú ká láǹtakùn wọ fọṣẹ ìwẹ tó bá ti bẹ̀rẹ̀ sí fọṣẹ ìwẹ ìṣòro ìṣe kíni ó ti bíyá bẹ́ẹ̀ ni gbogbo ìrégbè yìí yóò filé ayé ẹ sílẹ̀ ẹni tó bá fojú kó wọ aláǹtakùn ìfàsẹ́yìn aburú ni ọ̀dẹ mewé ọ̀dẹ megbò ọ̀nà kejì tó tún lè gbà yanjú ìṣòro yìí ẹni tó bá fojú kọ́ òwú aláǹtakùn kiri lọ wá epo ọ̀bọ̀ epo yìí náà ni epo igi náà ni kó lọ kó ṣe kíni kó kúná kó wá mú ọṣẹ dúdú kó pò mọ kó kàn máa fi sí ọwọ́ rẹ báyìí máa fi pò ṣùṣù ẹ kó máa fi fojú ẹ kó máa fi fojú ẹ ó lè máa lò lẹ́ẹ̀mẹta láàrin ọ̀sẹ̀ nígbà bá lò fún bí ẹ̀ẹ̀mejì bẹ́ẹ̀ ìṣòro ti ṣe kíni ó ti bíyá ó tún dọjọ́ míì ọjọ́ rí ẹ fẹ́ pè mí sórí nọ́mbà mi 080-230-94983 bó dẹ̀ jẹ́ whatsapp nọ́mbà lẹ fẹ́ pè sí 080-8783-9788 whatsapp nọ́mbà 8783-9788 ó tún dọjọ́ míì ọjọ́ rí.